Àṣàkẹ́ mo bá ọ dúpẹ́ forí ọmọ olókùkù mọ́ gbọ́ o. Àṣàkẹ́ ọlá lèmi jẹ́ abílọ̀yàn ará ròdò abirùn epo ìwọ ni kò bẹ̀rẹ̀ fún lọ́wọ́lọ́wọ́ òkú ọdún o. Happy 50th birthday bá mi àgbàlagbà oyè. Ó ti ṣọdún owó, ó ti ṣọdún ọlá, ó ti ṣọdún ayọ̀, ó ti ṣọdún dùnú Ọlọ́run oníjọ nǹkanjú kú ó ní rẹ̀lẹ̀ ó sì mọ́gá ni. Nání òun ànílà àná ni. Bùsáyọ̀ Àṣàkẹ́ ló ná ní ọkọ tirẹ̀ òun ló ta mí lólógbó. Ó pàṣàkí ọ̀hún ládàkùn wá bá mi kí ọkọ tèmi ọkọ olóríire ni èjìká tí ò jáṣọ ó jábọ́ ṣèbí wọ̀ ní kí lọ́wọ́lọ́wọ́. Epo máa fi wẹ́lọ̀ orin mi aya rẹ̀ gangan ló rán mi wá bí Àṣàkẹ́ lèmi jẹ́ àǹbí lọ́yàn ara ròdò.